àwọn àjẹ́ federal, àwọn àjẹ́ tó mi gbó gìjìgìjì. Àwọn àjẹ́ federal, àwọn ológbò Mùṣín. Àwọn àjẹ́ federal, àwọn àjẹ́ tó máa ń dàbòrú. Ẹni mọ̀ wọ́n ó kò hàn, ẹni kò wọ́n ó mọ̀. Àwọn àjẹ́ federal, àwọn àjẹ́ ńláńlá. Kò ń bẹ̀ náà, má wà bẹ̀ mọ́. Àwọn àjẹ́ federal ló wà ń bẹ̀ náà. Ò kì í ṣe NEPA ó lọ́tọ̀ bọ̀ náà. Ó dá ń kó fẹ́ kọ́. One shot for me, 2 shots for Shotingo. Comot body for family meeting. If you no get money. Wọ́n lọ́rọ̀ pọ̀ níwèé kọ́bọ̀. Láti sọ̀rọ̀ níwèé kọ́bọ̀ tọ̀wọ́ dọ́là là ń sọ. Wá. To one hustlers outside there, make una dey share updates for ọmọ boy. Owó yankini no be una papa money. Mo fẹ́ máa score bí Rooney. Kí máa bọ́ọ̀lù bí Okocha. Kí iná kúrẹ́sì bí Beckham. Nítorí passport tí o bá ní visa. ID card lásán ni. Owó tí o bá kawó rí. Handicap ni. I change location and see me mo. Puff make I puff, gbẹ́nu sí no be atẹnu. Beg brother, no go price market where you no fit buy. Make you no go jam agbako. Ajebedra, inside that Evian. Another Evian no dey inside. Jésù ló kú for everybody, but all man for himself. Gíran tí ò lápárí. Ó yẹ ṣe water mark ni. Ó lè tẹ bàtà nígà. Ẹ má lọ tẹ bàtà sójà. Níṣẹ́ tàtà ṣe pẹ̀lú bọ́wà. Adé pẹ̀lú ṣe tó ta. Ẹni tó bá copycat. Òun ló máa dé mọ bí olóńgbò. What a man can do, a woman can do better. Tókùnrin bá ṣe plastic, a woman can do better. Ìyẹn ni pé ìjà wá ìjà òsì. Always guide. Èmi náà àdéhùn ẹlẹ́dàá mi má jẹ́ rámáyé. Mo ti dé bí mo ṣe ń dé o, mo tún gbé mi dé o, Olúwa.